láàrin ní Oman, Qatar, Dubai tó jẹ́ United Arab Emirates. Nílẹ̀ Hausa náà, gbogbo ilẹ̀ Hausa ló ní ọba tó jẹ́ pé àwọn sì lólórí. Imam ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ sí ṣiṣẹ́ tó lágbára, iṣẹ́ tó takuntakun, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Ìránṣẹ́ Ọlọ́run sì ni. Ṣùgbọ́n tí ọba Ọlọ́run bá ti yan ọba kan láàrin yín, òun ni aṣojú Ọlọ́run ọba. Ní gbogbo structure Islam, ọba ìwà lábẹ́ Imam, Imam ló máa wà ní àbí ọba. Ní Sokoto, Sultan kan ló wà lábẹ́ Imam o. Ní Kano, Emir of Kano kan ló wà lábẹ́ Imam. Bẹ́ẹ̀ náà ni títí dé Lọrin. Ní ilẹ̀ Yorùbá, èmi pé mo dángájá, mo tó ṣe, mo sì lè dìde gẹ́gẹ́ bí ọba tí ọ̀bọ òrìṣà, gẹ́gẹ́ bí ọba tí kò ṣe kíni. Àwọn òrìṣà tó wà láyé ìgbà yẹn gan-an tí wọ́n ṣe tí wọ́n fi di òrìṣà. Bí wọ́n bá jí lénìí, tá bá jí wọn látojú orun, tá bá jí lénìí, tí a bá rí bíríjì, tí a rí bíríjì, tí a rí mọ́tò, ògùn ṣe tó da láyé àtijọ́, ó dẹ̀ ṣe tó da, ó di akíkanjú, èèyàn ńlá ni. Tá a sì gbọ́dọ̀ máa ṣèrántí ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn tóun ṣe nígbà yẹn, tóun gan bá débì lénìí tó rí fídíò, tó rí kámẹ́rà, torí bíríjì, torí mọ́tò, ṣé yóò gbèdì fún àwọn tó ṣe àbí òní gbèdì? Yóò ṣe ohun gbọ́ bẹ̀rí fún wa. Nítorí ọjọ́ ìní ó gbọ́dọ̀ máa dáa ju àtijọ́ lọ. Ọjọ́ ìní, the present must be greater, better and wiser than the past. Ta ló gbàdúrà kọ́mọ òun mọ́ sóríre dòun lọ. Bọ́mọ rí ò bá ti sóríre jù ẹ lọ, a jẹ́ pé ilé yẹn fẹ́ pa ẹ́ nìyẹn. Ilé yẹn ó parun lẹ́yìn ẹni. Kò sí tó ò bá ti lè jí láàárọ̀ ọjọ́ kan kó gbàdúrà. Ògún gan fẹ́ jẹ́ kí àwọn tí wọ́n wà lẹ́nìí kẹ́ ju òun lọ. Ògún ọ̀fẹ́ jẹ́ kí òun jù wọ́n lọ. Bẹ́ẹ̀ náà ni Sango tó ṣe wọ́n ṣe tó dáa, àwọn èèyàn ńlá èèyàn ribiribi tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn ńlá nígbà yẹn. Ṣùgbọ́n wọn ò gbàládùúrà pé káwọn ju àwọn ti sin lọ, wọ́n gbàládùúrà pé kí àwọn tó ń bọ̀ kí wọ́n ju òun lọ. Nítorí tí kò bá sí ẹni tó ju ògún lọ, tí ò sẹ́ni tó ju Sango lọ, a jẹ́ pé ayé ìgbà yẹn la sì máa wà, ẹ ní í ṣe kankan míì. Bẹ́ẹ̀ náà ni pé structure Islam òun lábẹ́ mi lélẹ̀ bó ṣe yẹ kó rí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àfáà, ẹ̀yin Imam, mo fẹ́ sọ fún yín kí ẹ gbọ́, ẹ má sọra yín di àwọn ẹlẹ́gbẹ́ òpóni o. Tí ẹ bá ti ń sọ yín pé ẹ ju ọba lọ, àwọn ẹgbẹ́ yẹn ni wọ́n fẹ́ gbé ọba sí abẹ́. Àwọn ẹgbẹ́ yẹn ni wọ́n ń jẹ ọba ò ní wọ́n ń jẹ ọba ògbóni, ni wọ́n ń jẹ ọba awọpa, ni wọ́n ń jẹ ọba kinníkan, ni wọ́n fẹ́ máa gbé ọba sí abẹ́. Àwọn ọba náà ti wá wà lábẹ́ wọn tí wọ́n believe pé àwọn gbọ́dọ̀ ṣe ní tí wọ́n bá ń fẹ́. Ẹ̀yin àfáà ò gbọdọ̀ gba irú rẹ̀ láàyè kẹ́yìn náà fẹ́ sọra yín dibẹ̀. Ẹ̀yin ìmáàmù ò gbọdọ̀ gba yín láàyè láti sọra yín di ẹgbẹ́ wípé ẹ̀yin náà fẹ́ ṣe bí ẹgbẹ́ ògbóni, àbẹ́ fẹ́ ṣe bí ẹgbẹ́ ẹ̀ẹ́dínlógún, awọpa, àwọn ẹgbẹ́ tó yẹ pé àwọn ọba wà ní abẹ́ wọn nìyẹn. Nítorí ọba ti àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti di mẹ́mbà. Tó o bá ti di mẹ́mbà, o ti wà lábẹ́ nìyẹn.
o le je member won ko je ko si labe won o ti di egbe won ni e o ti ba won se e to si wa nbe ṣùgbọ́n ọba ẹ̀yin àfa ẹ mọ́ sọ̀rọ̀ ayé di gẹ́gẹ́ bí irú wọn o nítorí tí a bá ti rí pé imam àbí legal imam tó fẹ́ mọ làlẹ́ ọba lọ́wọ́ ẹ ti bẹ́ sọ̀rọ̀ ayé di àwọn ẹgbẹ́ òkùnkùn nìyẹn ọba tó bá ti jẹ́ ọba islam tẹ̀rí tó ń gbé ẹbọ tó dúró tọ́lọ́ nìkan tí kò ṣe òkùnkùn kò sẹ́ni tí ó dìde ní bíbá tí ó sọ pé èmi làáfà rẹ̀ èmi ni wòlíì rẹ̀ èmi ni olóògùn rẹ̀ kò tí ì sí. Ẹ torí abẹ́ tí mo gbọ́dọ̀ wà àbí àṣẹ tí mo gbọ́dọ̀ wà àbí àṣẹ tọ́ba gbọ́dọ̀ wà ni ọba ọlọ́run ọba. Ọba ò gbọdọ̀ sí lábẹ́ àṣẹ nǹkan kan mí ju ọba ọlọ́run ọba. Gbogbo ọba ni ẹrú ọlọ́run ọba ṣùgbọ́n tí wọ́n bá ti ń ṣe ẹgbẹ́ ibi tí wọ́n wà nìyẹn o. Ọba tó náà bá mọ ẹ̀kọ́ ń dángájíá tó bá tó ọba mùsùlùmí ṣe láì fi nǹkan kan mọ̀ kó dìde kó náà ló ń fẹ́ di ọba mùsùlùmí. Ọ̀rọ̀ ń pé wọ́n bí mi sínú islam kọ́ lílé wọ́n lè bí ọ sílé ògùn náà kó di mùsùlùmí. Bí wọ́n bá bí ọ sínú islam tọ́ wa lọ ń bọ òòṣà ibẹ̀ lọ wà. Eléyìí yóò jẹ́ kí àwọn ọba tí wọ́n jẹ́ ọba mùsùlùmí kí wọ́n lè bá máa ṣe kíni káwọn náà lè bá máa rí àríkọ́ṣe. Ọba Iwo nìkan gẹ́gẹ́ bíi pé ìjọ tẹ́ ẹ fi mí jẹ Olúwo kí lẹ gbélé mi lọ́wọ́ kí lẹ fi lé mi lórí. Láwàní lẹ gbélé lórí iṣẹ́ ẹni ń sọ láwàní nù ni. Ṣé ń kúkú mú láwàní o kí n gbé kalẹ̀ kí n sọnù kẹ ẹ má rìn lórí mi mọ́. Ṣé ẹ gbá délé lórí jọ náà ebé mi ní ìlọ wá bí ń ṣe ṣe adé tèmi fúnra mi. Èmi ibu adé Ọlọ́run nìkan ni mò ń bọ̀ nítorí èèyàn ló ṣe adé fún mi kọ̀kàjábọ́ adé yìí gbogbo ohun tẹ́ ń bá sọ pé adé wọ́n ṣe fún ọ ni. Ṣé kí tẹ́ ń bá wá ń bọ́ ṣé kásìndẹ̀ kọ́ máa sọ pé ẹ wọ ọba yẹn ní tí mo ṣe ni. Tá ń bá ti ní kọ́ bá mọ bọ adé wọ́n mọ àsìndẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ mọ̀ jẹ́ kí ọba yẹn kọ́ wà lábẹ́ nítorí àgbọ́yé ẹ̀sìn àgbọ́yé àṣà àgbọ́yé ìṣe ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà Olúwo nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí ọba tó yẹ pé wọ́n wé láwà ní ọba ìlú àáfàá Iwo ní ìlú àáfàá Olúwo ni ọba àáfàá tó o bá ti jẹ ọba lórí ìlú àáfàá ọba kí wá lọ jẹ yìí. Bẹ́ẹ̀ ni mo qualify ẹ̀dẹ̀ lè máa pè mí ok tá a bá sọ pé king Abdulrasheed nísìn inú gbogbo èèyàn ó dùn wọn ò ní sọ nǹkan kan èdè wo ni king sédè èbó kọ́ ni nígbà tí wọ́n bá wá pè mí ní emir èdè tanu èdè lárúbáwá kí wá sí ẹsẹ̀ wo ni lárúbáwá sẹ̀ ẹsẹ̀ wo ni pé aṣọ èdè míì àfipé ọba nígbà tẹ́yìn sọ pé aláwo nínú alárúbáwá ẹ pé ọlọ́run kí ló dé tí gbà wọ́n pé ọlọ́run lédè yorùbá tí ọ̀sẹ̀
ami ape oba ni emir mo le je emir of Yoruba land yes mo to be mo to be lo and not any lo gege bi mo se je oba ilu Iwo nitori nkan meji le fun mi ni jona e fi akoko le mi lori yen ni pe oba ile Yoruba fun ade e de fun mi ni lawa yen ni fun fun pe oba ni o emir niyan emir of Yoruba land Oluwo no je be bi oba yi o ko wu keyan pariwo de titi ariwo ni mo like iwo sa join awon ota mi o ri bo se ma ru ijo to ba ti join awon ota mi iwo lo ma ru mi ka ki emi fe re e ti mo like iwo olohun o je ko ta mi opo si o e to awon ni ma ru mi ka ki wa awon ni ma ru mi awon ni ma gbe to ta re ba to ba gbogun ti o iti n so ni pe bohun se gbe olola ijo owo n ro mi jo owo ibi to joko si o joko seyin e o me ko ta lo joko lele e mo ba ti joko lo ta lori oni pila re so ro pe a roro e bo ba ti n pariwo yi so pe ibi te joko si legbe e ti bo segbe keji e n to bo segbe keji nígbà ọba yóò tún jókòó sórí ẹ torí bá tún ti ń ro yóò tún sọ fún ọ ó tún bọ sí ibi ìjí ẹ ó tún jókòó lé gbogbo ara ọ̀tá lọ máa jókòó lé bó o dára ò ṣe ní ro ọba ní ọmọ pariwo ebi wọn ló dúró lórí ẹ orí ọ̀tá lèmi máa jókòó lé mo fẹ́ràn ọ̀tá mi dáadáa yóò máa dá mọ́tà mi ọ̀tá mi ó máa lówó sí ọ̀tá mi ó máa lọ́lá sí ọ̀tá mi ó máa ráàánú gbà sí ọtá mi ó máa gòkè sí nítorí bó bá ṣe ń gòkè ebé mi mo wà lórí ẹ àtọlá tó ní àtọlà tó ní ta ló ní ebé ń tọ́ lẹ́rù lọ lẹ́rù ẹ ń tọ́ lẹ́rù lọ lẹ́rù bó wá ní ìsìn gbàdúrà kí ọ̀tá mi kọ́ má pọ̀ sí bí wọ́n bá ti ń pọ̀ sí ni wọ́n mọ lágbára bí wọ́n bá ti ń pọ̀ sí bẹ́ẹ̀ yẹn 1 million bá mọ̀ ọmọ ẹ̀kọ́ ti dè yẹn lá ní ayé nu èyàn 10 million mọ̀ èyàn 100 million mọ̀ gbàdúrà kí ọ ní ọ̀tá tó 100 million bọ́ ọba ti lọ́ta tó ju èyàn mélòó lọ ìwọ náà bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ èyàn mélòó lọ́mọ̀ káwọn èyàn tó mọ̀ wọ́n gbọ́dọ̀ sọ sórí ìròyìn tí ọ̀dà ó ń gan ìròyìn dáadáa ẹ ti gbọ́ nísìnyí láàárọ̀ ẹ tún ti gbọ́ ròyìn mi nínú kínní olúwo tó ti ń jà o olúwo tó ti ń bá àwọn ọmọọmọ jà bóò ni àwọn ọmọọmọ á ṣe dìde tí wọn á bẹ sọ ọba sápò ẹ ṣe ẹlẹgbẹ náà ẹ ṣe gbẹ abẹgbẹ burúkú lẹ wà ní má tẹ ẹ ṣe ògbó ni tẹ ẹ ṣe àwọn ẹlẹgbẹ òkùnkùn ọba ní structure islam àwọn imaamu náà wà lábẹ́ ọba nílẹ̀ haúsá ẹ lè gbọ́ pé emir nílùú kano wípé kan sọ pé imaamu kan ló ń ju ọba lọ ó ṣe jẹ́ pé nílùú yorùbá nílẹ̀ yorùbá nìkan ni àwọn àáfàá àti imaamu ni wọ́n máa ń fẹ́ sọ pé imaamu ni ó ju ọba lọ kò rí bẹ́ẹ̀ ọba ọlọ́run ní bá jókòó ọlọ́run sọ fún yín nínú àlùkùrá ni pé àwọn ọba ní òjìjí òun tó tó ọba rí ọlọ́run tó ọba bẹ́ rí ọlọ́run tó ti ẹ̀sùn mọ́ tó jẹ́ òjìjí báyìí bí tó ọba ti bẹ́ rí ọlọ́run ìwọ rí ọba òjì mi lórí ilẹ̀ bó ló ṣe wá bó ni ìmáàmù ò lè jọba lọ àwọn ọba tẹ́ jùlọ làwọn ọba tí a bá ń forí balẹ̀ fún ní a forí balẹ̀ fún nǹkan míì àwọn ọba tẹ́ wà nù ẹgbẹ́ bẹ́ẹ̀ ni màá ṣàlàyé ẹ̀ fún yín ọba tí ìmáàmù jùlọ nìyẹn bẹ́ẹ̀ ni àwọn ọba yẹn wọ́n mọ wá kúnlẹ̀ fún yín wọ́n mọ bọ̀ wọ́n mọ àwọn tẹ́ bá fẹ́ bọ̀ yín lọ́wọ́ wọn. wọ́n gbọ́dọ̀ forí balẹ̀ fún yín ni kìí ṣe olúwo olúwo Adewale Abdulrasheed Akanbi
agboye esin agboye asa asa mi o ba esin mi je inde je ki esin mi ko ba asa mi je mejeji e ba ri mi ni se mi mo nwo ofiju ni gogo yin pe a ba lo de mi wole esin mi wo gugu awon lesi oyinbo lo se lesi aso fi mi ni ma wo gogo ti mo wo gan latoke dele Nigeria moto ti mo ngo gan Nigeria bo lo se wa so bo ngbe asa gaju lo ani moto ti mo nlo Nigeria ni ati se ofi ti mo nu ti mo wo Nigeria ni pata ti mo nwo Nigeria ni pata ti mo wo si di atun se pato olokun ti mo rupa lo ti mo wo nu moto bofi mo bi se pata ki gbogbo e le ba pe a o ye alaja o rin eyin apa ijo mo ro yin e so ba won league of imam anafa oye waziri ke se oye awon imam ko force under imam inu ota apa ko si ati ninu imam ko si oye waziri nibe awon ko lase lati yan waziri oba nikan lo le yan waziri ibi ti won tin je waziri gbogbo aye oba nikan oye awon imam ati afa o ni oye are muslimi baba dini gbogbo awon oba lo ni waziri ke se oye tele ba oba du belo mi ba wa ni pojo mo eko pojo mo saki pojo mo omoran to ba fe wa joje londa oluwo oye oba are ni waziri wa oye ti ise yin le eyin ko le dale emi ni mo dale le Yoruba oye temi ni ke so ye awon ma ko e pe bi ade se lo sinu paper yen o bi igba te ko won be tu je ki bi igba te ko da ko je pe amusa ẹyin ni wípé ẹjọ ẹ mọ ẹ jẹ kí àwa àfáà àwa imam ẹ mọ jẹ ká dàbí ẹwọn ẹlẹgbẹ òkùnkùn tí wọn ń gbé ọba sábẹ ẹ jẹ kí a mọ bí structure àgbékalẹ islam bó ṣe wà ní àwọn ìlú tó ti ń ṣe islam àgbọn pé imam kan ju ọba kuwait lọ à ń sọ̀rọ̀ ọba tó dángájíá ọba tó pé ọba tí kò ṣe kíni ọba mùsùlùmí gidi eléyìí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọba tó jẹ́ ń pé wọ́n ń pera wọn lọ́ba mùsùlùmí kí wọ́n lè yọ kúrò nínú nǹkan tí ò bá pé táwọn náà bá ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá wù ọ̀tọ̀ ọba bẹ́ẹ̀ fi wàzírì jẹ o gbọ́dọ̀ pé ọba tó gbọ́dọ̀ pé ni gẹ́gẹ́ bí olúwo ṣe jẹ́ a natural paramount ruler nílẹ̀ Yorùbá àwọn tó ń pè paramount rulers wà bọ̀ tó bá ní natural paramount rulers fún ọ̀pọ̀ natural paramount rulers làwọn tí wọ́n fi ọba bẹ̀rẹ̀ tí wọ́n fi nǹkan míì bẹ̀rẹ̀ tí wọ́n gbé wọn sókè tí ì ṣe èbó ló gbé wọn sókè tí ì ṣe nípa mi n fẹ tú àwọn àṣírí kan but tí ó jẹ pé olúwo làwọn fi bẹrẹ kò dẹ pọ wọn ò sọ wọn bẹẹ àwọn natural paramount rulers nìyẹn paramount rulers wà
everyone won the good domain, but natural paramount ruler. I am a natural paramount ruler of Yoruba land. And as a natural paramount ruler of Yoruba land, so that to Jehovah Abba, I have the right, Muni Ashe, Latinya, Ashe Lobby, Baba La Filere, Pekilo de to Jepe, Ayo no Kakampo. Ashe Sombe coach, or Yoni Kaniko Jesse. Tosi Jepe, or Yoni wanted Ayo no Kakampo. Baba Babe, Ayo no Kakampo, and your coach, a lobby lay. Into a con lawyer, I want your dale. Unlo. A minimum that was really. Topa Jepe Mojio Batova, Labio Bacani. Eh, my old horse, Labio Bacacan. And all water, there, but until by Motor, who love would that. Let what it bear. Case if I want it penicum, it have been bare, and you Oluwo. Ibi ti gbogbo oba alade ti gbade ni Oluwo na ti gbade eyin ti ko ba ye nipa oro Oyo ati Iwo te ma ro pe boye lo lo kin gbade ni Iwo ni kin lo gbade loyo ite ma nwa lo soyo ni wi pe laye atijo awon oba awon to ba be joba won ma nja ni lati de ipo yen. Ewa wa oba to je ko lakikanju to e ko nlo lagbara ju nile Yoruba ti yo support e en to ba ko debe to ni connection debe oni won ni elomi e ti e debe yokan ni o le ma jode o le elomi le ma deju olota men lo nitori oyo leti mo nso gba na ege se ti bi bayi o o ati debe o le je pon lota mele lomi de ni oba ni iwo samu ma won omo wa ko so pe mi la lafin ni je influence gege bi ta ba be je go ta ba be joba wo nsin ta le yan wa connection lo ba gomina ko la dewo gege be na ni alaafin ko lo ni adewo in ti won se nigba yen ni pe won fun wa ni influence. Not my influence, and to my jet. Quesha pay Olu, Boril, and one bear in Palafi Badeli. Hello, my tiny influence. La ye by a laugh, you know, like bad you, you know, war back. So, to better, but they make you better, they ban drawba. Oh, that they want to be more just up with a miller laugh and that's the influence. Nigba to ya gan ti agbara po loyo awon ta la tun wa lo Ibadan la tun ma nlo be ni o fi di pe nigba ta gbara po loyo ti odo empire ti won fo Ibadan o to we en to ba mo ba sorun Ogunmola lo eh se ba sorun Ogunmola lo ladewo eh sugbon o anike soba but o we en to ba le ja en to ba laki kan ju ti an ni o le fe ogun ko lu o in lo wa ni emi logun mala ni nje o si ti ni te ba ti gba won o se kini won o ogun ko lu ibi ti owa ti gbade loluwo ti gbade ibi ti orun ti gbade loluwo ti gbade ibi ti alaafin ton ti gbade loluwo ti gbade. I'm a sole for one more people. Yeah, I'm going to be a young guy anymore. I'm going to be a guy. A road that I'm talking about. Oh, yeah, cool. Yeah, yeah. But it won't gun in. And you saw my bedroom come in. I became what better to say, but sorrow. But what if I didn't kill Lucy? You know, see, you know, listen for long. I sure lonely me. O ise to le se nkan kan mo ma ti so gun yin e so gun si mi e pe ri mi lai da e lo so gun
fo ba ni kuraku sa awon me pe ta loko ni kuraku ta emi ni mo si soju olodun ta loko ologun ta lo de ewe ta lo de gbo ehe mi wa soju en to da owa na aimaka e ma gbo ba sabe especially eyin afa kan ma ma ri yin gege bi afa ati mam kan ma ma ri yin gege bi awon elegbe yen na egbe da won ni yawo won lomo won de nse daada ninu aye awon gan wa ton se daada nile aye nkan to kan sele ni pe kan ma ju oba lo in temi ma nja in ti mo ma nso ke se pe mo ni kan ma se ti won ologun ma se ti e onisago ma se ti e elebo ma se ti e la kun ninu kon wa li adini ni to ba wo en to ba wo ni ko ma se olorun lo da o olorun si nro joli olori o nsanu fun o o bu kan ko se ti olorun o le se fun gbogbo wa ni nsanu fun sugbon e ma gbera yin ju oba lo gbogbo ohun tẹ́mi máa ń sọ ṣùgbọ́n wọ́n máa ń sì wá gbọ́ ọba làwa ń jà fún orúkọ yẹn kìí sorúkọ tí tó gbẹnu ẹnì kankan ọlọ́run nìkan lọ́ba nbò sì jẹ́ pọ́lọ́ nìkan lọ́ba kó olóòṣè wa máa gbé ọba sábẹ́ àtolóògùn àtàláàfáà àtonípásítọ̀ àwọn ọba tí a bá ń kúnlẹ̀ wájú yín tí a bá ń tẹríba fún yín ẹlé wọn dànù àṣẹ ọlọ́run ò lè máa kúnlẹ̀ báhun àṣẹ ọlọ́run ò lè máa tẹríba báyẹn ẹni tí ń sojú ọlọ́run ò lè máa tẹríba ẹni tí ń sojú ọlọ́run ò lè máa forí balẹ̀ fún òkúta ẹni tí ń sojú ọlọ́run kì í forí balẹ̀ fún nǹkan kan ẹni tí ń sojú ọlọ́run òun àtọlọ́run nìkan ni wọ́n ní ẹjọ́ ń ṣòwò ìtorí ẹ̀mí lè lọ àṣẹ kábíọ́ kò sí wọ́n wù mí máa fi ṣe dáadáa wọ́n wù máa fi ṣe ní ọ̀dà ẹ̀mí yẹn ṣe ní ọ̀dà ṣùgbọ́n kò sí yàláyàbá bala parípa gba ẹni àṣẹ tí má lò tẹ́nìkan lè fi lé rè àṣẹ kábíọ́ kò sí wọ́n tọ́rí sẹ́kù máa ń tẹ̀ ṣáwó bìgẹ́rì sáà àṣẹ tí wọ́n gbé lérè àṣẹ tí ò ṣe túwò àṣẹ tí kì í ṣèṣirò fẹ́nìkan àṣẹ kábíọ́ kò sí ẹni ṣùgbọ́n tó o bá ti ń tako àṣẹ yẹn ọlọ́run náà lọ ni yóò ṣe ṣe ọ́ èmi kọ́ mo ní wọ́n kàn ní mú wa ni àṣẹ kábíọ́ kò sí níjẹ́ wọ́tárí sí kú máa ń ta ṣáhó ìgbẹ́rẹ́ sáàbì ni pé òun ọba o òun lọba tí ń jẹ́ kábíọ́ kò sí òun nìkan lọ́lọ́run tí ń ṣọlá bówó òun wọn aṣebi bówó òun wọn apààyàn bówó òun wọn aṣọyàn di wèrè bówó òun wọn aṣọyàn dọlọ́lá bówó òun wọn aṣọyàn di ẹtí ọlọ́lá bówó òun wọn afa ìṣọ̀ṣẹ̀ èèyàn bówó òun wọn afi àlàáfíà fún yàn kò tí ì sí ipa ba ẹni tó sì lè bi léèrè ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀ èmi wá ni mò ń sojú ẹ èmi wá dá àṣẹ yẹn mọ ẹ jọ o ẹ bá máa sọ fún àwọn tó ń bá fẹ́ sọ fáwọn oyè yìí kò sí àáfàá àbí mọ́ọ̀mù tó jẹ́rí nílẹ̀ yorùbá ó kọjá ìmọ̀ọ̀mù a lè fi ìmọ̀ọ̀mù jẹ wàzírì ni ọ̀bà ni ó sì fi jẹ́ a lè fa àáfàá jẹ wàzírì ni ọba ni òfin jẹ kò ẹ ṣe máàmù àbí league of imam ló máa ń fi wọn jẹ wàzírì àlàyé ẹ nìyẹn èyí tá a ṣe lé ni ẹ jẹ ká bẹrẹ pẹlú àṣẹ ọlọrun yóò rí bẹẹ.